ará ilé ìrọ̀nà mo pé ewé kan dé o. àtótó arére ìwé ìròyìn Yorùbá Tòótọ́ agbẹnusọmọ káàró jíire tọ̀sẹ̀ yìí tuntun jáde kàṣàgbà. kàyéfì àwọn ọmọọṣẹ́ sọ ní àdé sọ bó ṣe ń fìyà jẹ wọ́n ló kọ ẹrú gbà lẹ́gbẹ́ orí rẹ̀ kódà wọ́n tún fọlọ́run búra sí i. ọ̀ọ́ni làwọn olówó ní fáfi ń jọba báyìí o làwọn oníṣẹ̀ṣẹ̀ bá fàbínú yọ. ó parí Arẹ́gbẹ́ṣọlá gbé ìjà rẹ̀ pẹ̀lú Tinubu síta pó. ó gbàlejò Àtíkù nílé rẹ̀. ó tán Sàràkí mà tú àṣírí Buhari síta. ó tún nígbà ìdání làwọn aṣòfin wa. wàhálà àárín Wike àti Mákindé mà ti dàrú. ó ní bàbá ńlá ọ̀dàlẹ̀ ní Mákindé. ó ga o wàhálà mọ̀ bẹ́ sílẹ̀ láàrin Pasuma àti àwọn ọ̀dọ́ Ìkirè lọ́sùn. ní Pasuma bá ń bẹ̀ wọ́n o. nǹkan so Sunday Igboho mọ̀ lóhun ò lè wọ Nàìjíríà mọ́. ó ní ìjọba ń wá àwọn gidi gan ni o. rẹ́fúrẹ́nì fadà kan yọ̀ ṣubú lásìkò tó ń ṣeré ìdárayá lẹ́sẹ̀kẹsẹ̀ ló kú. gbogbo rẹ̀ lẹ́ka gbádùn nínú ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tọ̀sẹ̀ yìí. ó wà káàkiri gbogbo fẹ́ńdọ̀. irinwó náírà péré ni o. béèrè fún tiẹ̀ o.